ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé omi gbóná kì í pẹ́ lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní ìsà kéèkì. Ìbá dára kó o tètè ṣe ohun tó o fẹ́ ṣe bóyá lo mọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ èrò rere tó o ní lọ́kàn láti gbé ìgbésẹ̀ rẹ̀ òun ni Elédùmarè fẹ́ lò láti sọ ẹ́ di ọlọ́lá àti ọlọ́rọ̀. Ṣùgbọ́n bó o ti wá ń fèní dèní tó ń fọ̀ ládọ́là yìí ńkọ́ o wá sọra rẹ di ẹsẹ̀ tí ń fi ẹnu pa èkùrọ́ ojú ọ̀nà òní máa pa ọ̀la máa pa bẹ́ẹ̀ ẹsẹ̀ kọ̀ kò rí itú kankan fi èkùrọ́ ojú ọ̀nà pa. Mo fẹ́ kó o mọ̀ wípé bí èéfín àti afẹ́fẹ́ òun ni èrò ọkàn rí o bó ti fẹ́ sọ́dọ̀ rẹ tóun rò ó láti ṣe náà ló fẹ́ sọ́dọ̀ ẹlòmíràn tóun náà ń gbèrò láti gbé ìgbésẹ̀ lé e lórí. Ohun tí mo wá fẹ́ sọ fún wa ni pé ẹ jẹ́ ká tara ṣàṣà ká ṣe ohun tá a fẹ́ ṣe nítorí pé ẹni yára òun lògùn gbè. Elédùmarè á ràn wá lọ́wọ́.